orí jẹ́ gbó orí jẹ́ pẹ́ kábíyèsí o ọba Adébáyọ̀ Sunday Olúwatúyì Abo Asakin. Orí jẹ́ gbó orí jẹ́ pẹ́ kábíyèsí o ọba Adébáyọ̀ Sunday Olúwatúyì Abo Asakin. Ọba tó tóbi àrò ọba rẹ̀ bí òsùn. Mo súnmọ́ bá níwọ̀n ìgbèje mo jìnnà sọ́bà níwọ̀n ìgbẹ̀fà àrọ́bà fi lọ́ba pa èmi òkú kúrò rí adé fi rárá. Mo wá kórè adé ni mo wá bórí adé yọ ni happy birthday to you o ọkọ gbogbo ìlú ọdún ẹ lóde o kábíyèsí mi kábíyèsí ọba Adébáyọ̀ Sunday Olúwatúyì Abo Asakin. Èmi forí balẹ̀ forí adé o ẹ bá ń pariwo kábíyèsí kí n gbọ́ o. kábíyèsí o. ẹ tún bá ń pariwo kábíyèsí lẹ́ẹ̀kan sí i fọ́ba ìlú Abo Asakin. kábíyèsí o. kábíyèsí ni bàbá orí ọdún ẹ lóde. àwọn kan bẹ tẹ́jọ́ jójú ẹgbẹ́ tí wọ́n ò sí mọ́. àwọn kan ti kú o àwọn kan ti lọ orí adé orí. bàbá mi olú ẹ̀ tún ti ọdún. ọyẹ ẹ̀kọ́ ọmọ dúpẹ́ náà ni ìlú ò bàjẹ́ lórí rẹ̀ ìlú tẹ̀ síwájú orí pọ́tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. torí bẹ́ẹ̀ náà ni torí ọjọ́ bí òní làwọn ọmọ yín gbogbo náà fi gbé mi débí. wọ́n ní kí n wá kí kábíyèsí ọba tó tóbi àrò. wọ́n ní kí n wá kí bàbá wọn wọ́n ní bàbá tó ju bàbá lọ ní ọkọ̀ ìlú fún gbogbo wa pátápátá. àwọn ọmọ yín ní kí yín kú ọdún látòrí ìsanmi o tó fi dórí Susan tó fi dórí Henry tó fi dórí Martins Adéọlá náà ní kí yín kú ọdún tó fi dórí tíìmì gbogbo ọmọ pátálẹ̀ ti ṣe yìí náà bá ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba báwọn ọmọ ṣe ní kí yín kú ọdún láwọn olórí láàfin ọba olórí méjèèjì wọ́n ní kí n kọ̀kọ̀ àwọn kí n kó lówó rí àwọn kábíyèsí. Èmi mọ̀ lé bàbá rẹ̀ mo mọ̀ lé bàbá tó bí ọlọ́mọ. ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yé ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná kòrò. níṣẹ́ náà jà nínú ilé bàbá rẹ̀ kan sì bomi lura. ọjà òun náà ti rẹ̀ rú. kàn ra dà kòròkòrò kàn ra bílà mẹ́fà gbàdágbàdá ẹnu. ọmọ olóye mẹ́kùn ọmọ amúdàlẹ̀ tí mo gún ẹnu pa ní Àkúrẹ́ lómi méjì ẹ pé kejì lálà. àlàkọ́ ti pèrè ìhò aládòmí ọmọ òṣètò ọmọ Àkúrẹ́ kẹ́ mọ́mọ́ lálà. alábẹ̀ nínú ọ̀kẹ́yẹ rẹ̀ bàbá mi Abo Asakin. ọmọ ọlọ́jà méjì kan ná lóríjọ́ ọba náà torí tagún tán wọn náà kan mẹsẹ̀ àná yẹn nínú ilé bàbá rẹ̀ ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ọmọ magada péré ọmọbìnrin Àkúrẹ́ tó dòbò ó fòṣì mi ló pẹ́ fún. ìwọ lọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yìí ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná dòrúdòrú ọmọ wá ọmọ ẹkùn tí fi torítorí ọmọ ẹkùn tí fi tìrú àtẹ́tí ọpẹ́kùn àtẹ́tí ọtẹ́kùn òkèrè ni wọ́n ti mọ̀nà jẹ́kùn nínú ilé bàbá rẹ̀ ọmọ alátẹ̀rígbà lílá kan méje nìyẹn kábíyèsí ọba Adébáyọ̀ Sunday Olúwatúyì mi Abo Asakin. èmi forí balẹ̀ níwájú àjùnilẹ̀ ti ṣe yìí náà wá ṣe tẹ̀mí sí tówó tọmọ tẹkùdárùn ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ọmọ oníkú olórí oníkú ọmọlú òní ṣàìsàn lágbára Ọlọ́run ọba ẹgbó bí olú gbogbo tí bó láyé ẹgbó bí olú gbogbo tí bó adé apẹ lórí ibà tá a pẹ lẹ́sẹ̀ lùkẹrẹ àdọkìnní àṣà apẹ lẹ́nu kọrin kése ọ̀pá tẹfí tòló nìkan láéláé kábíyèsí o ọdún tí ń bọ̀ ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni eléèlé lóbìnrin ló ṣe ilé lóbìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà happy birthday to you o ọkọ ọlù kábíyèsí ọba Adébáyọ̀ Sunday Olúwatúyì Abo Asakin lágbára Ọlọ́run ọba afẹ́kànrin kése ọ̀pá òwò àfẹ̀rẹ̀gì tóbi. ẹ̀yin ọmọ atẹ́yìn olórí láàfin ọba mojíṣẹ́ tẹ̀ rán mi sí kábíyèsí o kó ní jẹ́ kí bàbá ọpẹ́ láyé. tọ́ bá bí ilé rè pé ta ló kì í kú ọdún ẹ jẹ́ kọ́mọ yín wọn àmọ́ ò lè mí jẹ́ ìwọ ni mi o olódù ọba ọmọ atẹ́nigbọ́ rẹ èmi nìkan lọmọ ológun dúdú tí fẹ̀nú kọrin.